Otura Gasa òun ní fa tòní. Otura Gasa. Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ó ní ojúrò ń gbé awo òtún nìyàn gan. Ìwà mi kù lẹ́yìn awo Ìjẹ̀ṣà mọ́dù ọlọ́wọ̀. Ọ̀bá bá ti rì bá, ọ̀mọ́mọ́ ti rìn mọ́. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan ṣoṣo bí ẹni pé ò ní tán mọ́. Adífá fún ọ látinúwẹ̀. Eléyìí tí ń ṣaya àjàgùnmàlè látọ̀run. Ó yàgàn. Ó yọ Ọlọ́run pa ara pẹ̀lú. Ó rọ́mọ lẹ́yìn adìẹ tó kúrú sẹ́kún. Ó ní ẹyẹ oko ṣe bímọ jù ní lọ. Wọ́n ní kó kára ńlẹ̀ kó rúbọ ó bímọ. Ó bá gbé fún wọn lóde ìjòrú. Ó bá lùkò fún wọn lóde ìkọ́ṣà. Ó bó dídẹrẹ́ fún wọn lóde ìwò. Ó bá wòdì òwòsà fún wọn lé oníkàró. Ọlápàǹṣì kí àwọn agbe ló tagbé fá. Ó torí dẹrẹ́ fá. Ó gbìkàrò fáwòdì. Ọlápàǹṣì kí àwọn agbe ló tagbé fá. Ó tàlùkò ń fá. Ó torí dẹrẹ́ ń fá. Ó gbìkàrò fáwòdì. Ǹjẹ́ Ọlápàǹṣì kí o àwo jáwo lọ. Àwo lè gbáwo mi torí. Ọ̀rọ̀ tí Ifá sọ kalẹ̀ rèé. Ifá ní káyé mọ̀ pẹ̀gàn ara wa. Nítorí orí tí ẹnìkan mú wáyé kọ́lẹ̀ nìkejì ẹ̀ mú wáyé. Olódùmarè ò dá wa dọ́gba. Nígbà tí Ọlátinúwú ẹ̀ mójú ẹkún ṣògbérì ọmọ wọn ní kórúbọ lọ́ba bí gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà lẹ̀ yìí. Agbe, àlùkò, odídẹrẹ́ àtàwòdì. Ọmọ mẹ́rin. Bẹ́ẹ̀ni, Ọlápàǹṣì kí tó wá jẹ́ babaláwo wọn. Ọtẹ agbe ń fá, ọtẹ àlùkò ń fá, ó tó odídẹrẹ́ ń fá. Ṣùgbọ́n ìkàrò ló kàfáwòdì. Àwòdì tí ìwọ gbódù kò tí ì tẹ́fá. Ní òun ní jẹ́ kárò. O wípé ọ̀rẹ́ kú o ọ̀rẹ́ já o wọ́n kà á fún pé ní tí ó ṣe nù. Lọ́ba ka ìkàrò fáwòdì. Àmọ́ àwòdì ọ̀wọ̀sà Olódùmarè gbéga. Pétárí ti yọrí kọ́ ni Kẹ́hìndé yàn. Lọ́ba lọ sí ìlú àpá òkun òun làméjì ọ̀sà. Ìlú Èkó wọ́n ń pè bẹ́ẹ̀. Arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ nígbà náà lọ ọ lọ rè ṣàwò. Bẹ́ẹ̀ lẹ́ dáadáa tẹ́rúrú tẹ́rù ń rọ́ gìrì òkìkí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàn. Làwọn ẹ̀gbọ́n ẹ̀ bá jókòó pàdé ọ̀tẹ̀. Wọ́n ní agbe tó tẹ fágan tó jẹ́gbọ́n àwọn kò rí ṣe. Àlùkò tó tẹ̀lé kò rí ṣe. Àtòrídẹrẹ́ ó ṣe wá jẹ́ àwòdì ọ̀wọ̀sà. Tọ́jọ́ mọ̀ kan yín àwọn léńjẹ ni wọ́n gbó kìkì rẹ̀ tó ń kàn báyìí. Wọ́n náà ó lọ bẹ̀ àwọn lọ yẹ̀yẹ́ ni. Wọ́n bá rán àgbè lọ. Ìgbà tá gbé dé ẹnu àgbàlá tó wà ńṣe ló dàbí ọba. Táwọn awo ńláńlá jókòó tó rọ̀ gbàtí tí wọ́n bá ṣiṣẹ́. Ní àwòdì ọ̀wọ̀sà ta ló fún wọn lódù tó fi ń sáwó. Ṣé ẹ sì mọ̀ pé ní tó bá lọ́lá kò sí tí ò ní ní tán. Ọláwọn babaláwo burúkú lọ́yọ́ lọ́ọ̀kan yìí. Ó ní kán lọ rè pa kan forí ẹ̀ gẹ̀bọ̀. Wọ́n bá pagbe sóríta wọ́n forí ẹ̀ gun ẹ̀bọ̀. Tó lóun náà dalẹ̀ ni. Ó dalẹ̀. Tó bá burú wọn dalẹ̀ ọmọ ìyá rẹ̀. Ọmọ ìyá ẹ̀ lówó inú ẹ̀ ò dùn sí. Wọ́n bá tún rán àlùkò. Wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ agbetọ́ lọ àwọn òrì ìwọ́ lọ́rẹ̀ bẹ̀bẹ̀ wò. Ìgbà tó náà débẹ̀ òun náà ní àwòdì ọ̀wọ̀sà ta ló fún wọn lódù tó fi ń sáwó. Òun náà àwọn awo burúkú ní túnbọ̀ wò ẹ̀tún mu. Wọ́n bá tún pa wọ́n forí ẹ̀ gẹ̀bọ̀ sóríta. Odídẹrẹ́ tó wá jẹ́ kẹta wọn. Ìyẹn bá mú kàn tẹ́ni. Ó méjì àdìbò ó mú kó kúrègbé ló bá forí lélẹ̀ àwo. Ibi táwọn kan lọ tí wọ́n bọ̀ wọ́n ní kó wọ́n wá lọ. Sóhun lè bọ̀. Wọ́n ní bóun bá dọ̀hùn wọ́n ní kó má sọ̀tẹ́ o. Wọ́n ní ṣe ni kó pawódà ṣe. Wọ́n náà rí i pé dúndùn lọ́sàn rẹ̀ ó so. Ìgbà tí Odídẹrẹ́ dọ̀hùn eléyìí tóun ò bá fi sọ pé ta ní fún ọ lódù tó fi ń sáwó ńṣe ló pa òun dà. Ó ní àwòdì ọ̀wọ̀sà tẹ́lẹ́gàn tó lódù gbogbo wa ló ń sáwó. Àwòdì ọ̀wọ̀sà tẹ́lẹ́gàn tó lódù gbogbo wa ló ń sáwó. Ọ̀rúnmìlà o. Àwòdì ọ̀wọ̀sà tẹ́lẹ́gàn tó lódù gbogbo wa ló ń sáwó. Àwòdì ní àwọn awore ló déhùn. Ó ní kán fún ní ṣòkòtò ẹ̀tù. Ẹ̀rì bí ẹ bá wọ ẹsẹ̀ Odídẹrẹ́ àfi bí ẹ ní wọ ṣòkòtò ẹ̀tù. Lọ́fun ṣòkòtò ẹ̀tù ńlọ́fun lẹ́wù ẹ̀tù ńlọ́ bá bẹ̀rẹ̀ sí ní fowó jìnnà fọ́ láyé ńlọ́ fún lẹ́sìn náà kásọ fún lọ́ bá dẹrú lọ́kẹrù wálé. Ni wọ́n fi mọ́ sọ pé olójó gbòdú àwo màjáwo lọ olójó gbòdú àwo màjáwo lọ
àwọn olè gbá wò mí torí o. ká má mọ̀ pẹ̀gàn ara wa ká má mọ̀ dìtẹ̀ ara wa ẹni Olódùmarè bá gbéga ẹjẹ́ àjọ tẹríba fún un.